mo kí gbogbo ọmọ Yorùbá. àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i. Báyìí ni olóyè Sunday Adéyẹmọ tí gbogbo èèyàn mọ̀ sí Ìgbòho Òòṣà ṣe kí àwọn olólùfẹ́ rẹ̀ fún ọdún tuntun New Year èyí tó ti gbìnàyà. Olóyè Sunday Ìgbòho wọn kí onílé, wọn kí àlejò, wọn kí gbogbo àwọn ènìyàn tí wọ́n nífẹ̀ẹ́ sí wọn tí wọ́n sì ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ fún wọn nínú ọdún tuntun yìí. Ẹ gbọ́ ohun tí olóyè Sunday Ìgbòho sọ, àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé a kú ọdún tuntun. Yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sí àlàáfíà. Àní fọdún ilé ìsàsímọ́ lágbára Ọlọ́run. Mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin káàkiri àgbáyé o. Ọdún ilé, ọdún ayọ̀ lọ́wọ́ ṣe, ọdún oore, ilé tuntun, mọ́tò tuntun, ìyàwó tuntun, ọmọ tuntun, gbogbo nǹkan tuntun tí ń bẹ ní ọdún yìí Ọlọ́run jogún ẹ̀ fún wa. Mo wá kí gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, gbogbo àwọn bàbá wa pátápátá, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọọ̀ni, bàbá wa Olúgbọ́n, bàbá wa Aláàfin Ọ̀yọ́, gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá káàkiri pátá, ẹ̀mí yóò gùn fún wa, ẹ pẹ́ fún wa, ojú òní tì yín. Bàbá mi Olúbàdàn, bàbá mi Adéwọ̀lú Ràṣídì Ládọjà, Olúbàdàn of Ìbàdàn land, mo kí yín bàbá, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn, mo kí yín ẹ kú ọdún, ẹ̀mí yóò sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Mo kí gbogbo ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nation pátápátá, jọ ń ṣe Yorùbá nation pátápátá káàkiri ayé, mo kí yín. Ọlọ́run jẹ́ ká sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọdún eléyìí, ọdún òmìnira lọ́lọ́run á ṣe fún wa, ọdún ayọ̀, ọdún dùnnú Ọlọ́run ṣe fún gbogbo wa o. Àní rí kú òjijì lórí ara wa láṣẹ Ọlọ́run, lórí ọmọ, lórí aya, àní kú kú òjijì o láṣẹ Ọlọ́run. Gbogbo ìbéèrè wa nínú ọdún yìí lọ́kùnrin lóbìnrin Ọlọ́run ṣe fún wa o. Mo kí yín o, èmi ọmọ yín náà ni o. Sunday Igboho, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé o, thank you.